Ẹ kú déédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olùgbọ́ wa. Ẹ tún kú àbọ̀ sórí ìkànnì yìí. Lórí ìkànnì yìí a máa ń ṣe àgbélárugẹ àṣà, èdè, ẹ̀sìn àti gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú èdè Yorùbá, àwọn Yorùbá àti gbogbo kóòtù òjíire. Ní àwọn fọ́nrán wa àtẹ̀yìnwá, lọ́wọ́lọ́wọ́ à ń ṣe àmúkà àwọn ẹsẹ̀ Ifá látinú àwọn odù mẹ́rẹ̀ẹ̀rìndínlógún àkọ́kọ́. Ìwé tí à ń ṣàmúlò rẹ̀ lásìkò yìí ni ìjìnlẹ̀ ohun ẹnu Ifá apá kìíní láti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá. Ṣáájú a ti ka àwọn odù mẹ́ta àkọ́kọ́. Lónìí a ó bọ̀ sórí ìwòrì méjì. A ó ka ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Láì dènà pẹ́nu, ẹ máa bá ní ká lọ. Ìwòrì méjì, ẹsẹ̀ ìkíní. Apánigbóko tan iná oṣó, òrúrú ní wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kanlẹ̀. Ilẹ̀ ni mo tẹ̀tẹ̀tẹ̀ kí n tó tọpọ́n. Ọ̀pẹ̀tẹ́rẹ́ eréke ní yàsí yabúkà mẹ́rìndínlógún. Adíá fún Ọ̀rúnmìlà, wọ́n ní bàbá ò ní bímọ sótù Ifẹ̀ yìí. Mo gbọ́ títí mo rí wọn. Ìgbà tí ó kọ́ bí, ó bí ọmọ ni mo bí tán ni mo fi ń ṣará. Òun ni wọ́n fi joyè alára. Ìgbà tí ó tún bí, ó bí ọ̀ràn ọmọ àtàjọrò. Òun ni wọ́n fi joyè ajérò. Ìgbà tí ó tún bí, ó bí ọmọ ni mo bí tán ni mo funfun lára gbẹ́rugbẹ́ru. Òun ni wọ́n fi joyè ọlọ́yẹ̀mọyin. Ìgbà tí ó tún bí, ó bí ọmọ ni mo bí tán ni mo kégi. Òun ni wọ́n fi joyè alákegi. Ìgbà tí ó tún bí, ó bí ọmọ ni mo bí tán ni mo fi ń ṣẹ́gi tà lọ́jà Ìjìgbò mẹ́kùn. Òun ni wọ́n fi joyè òǹtagi ọ̀lẹ̀lẹ̀. Ìgbà tí ó tún bí, ó bí ọmọ ni mo bí tán ni mò ń fẹ́ lù ú tà lọ́jà Ìjìgbò mẹ́kùn. Wọ́n fi joyè ẹlẹ́jùmọ̀pé. Ìgbà tí ó tún bí, ó bí ìgbà tí mo bímọ tán ni ọ̀ràn mi tó gún gẹ́gẹ́. Òun ni wọ́n fi joyè ọwárangún àga. Ìgbà tí ó tún bí, ó bí ìgbà tí mo bímọ tán ni wọ́n fọ̀wọ́ ọmọ mi wọ̀ mí. Òun ni wọ́n fi joyè ọlọ́wọ̀ lótù Ifẹ̀. Ọ̀rúnmìlà wá dájọ́ ọdún. Ó sọ fún gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. Ọjọ́ ọdún wá pé Ọ̀rúnmìlà sọ̀dún kọ́. Ó sọ̀dún kọ́. Ọlọ́wọ̀ náà ó sọ̀dún kọ́. Ọ̀rúnmìlà fa oṣù idẹ lọ́wọ́. Ọlọ́wọ̀ náà fosùn idẹ lọ́wọ́. Ọ̀rúnmìlà bọ sálúbàtà idẹ. Ọlọ́wọ̀ náà bọ sálúbàtà idẹ. Ọ̀rúnmìlà dádé. Ọlọ́wọ̀ náà dádé. Ọmọ ni mo bí tán ni mo fi ń ṣará tí wọ́n fi joyè alárádé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọ̀ràn ọmọ tàjọrò náà dé tí wọ́n fi joyè ajérò dé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọmọ ni mo bí tán ni mo funfun lára gbẹ́rugbẹ́ru tí wọ́n fi joyè ọlọ́yẹ̀mọyin dé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọmọ ni mo bí tán ni mo kégi tí wọ́n fi joyè alákegi dé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọmọ ni mo bí tán ni mo fi ń ṣẹ́gi tà lọ́jà Ìjìgbò mẹ́kùn tí wọ́n fi joyè òǹtagi ọ̀lẹ̀lẹ̀ dé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọmọ ni mo bí tán ni mò ń fẹ́ lù ú tà lọ́jà Ìjìgbò mẹ́kùn tí wọ́n fi joyè ẹlẹ́jùmọ̀pé dé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọmọ ni mo bí tán
ni ọ̀ràn mi tó gún gẹ́gẹ́ tí wọ́n fi joyè Ọwáràngún Àgádé. Ó ní àbọrúbọyè bọ ṣíṣẹ. Ìgbà tí mo bímọ tán ni wọ́n ń fọ̀wọ́ ọmọ mi wọ̀ mí tí wọ́n fi joyè Ọlọ́wọ̀ lótù Ifẹ̀ dé. Ó dúró. Ọ̀rúnmìlà ní ìwọ náà pàbọrúbọyè bọ ṣíṣẹ. Ó ní òun ò lè pàbọrúbọyè bọ ṣíṣẹ. Ọ̀rúnmìlà ní èé ti jẹ́. Ọlọ́wọ̀ ní ìwọ Ọ̀rúnmìlà sọ̀dún. Ó sọ̀dún kọ́. Òun Ọlọ́wọ̀ náà sọ̀dún. Òun sọ̀dún kọ́. Ìwọ Ọ̀rúnmìlà fòsùn idẹ lọ́wọ́. Òun Ọlọ́wọ̀ náà fòsùn idẹ lọ́wọ́. Ìwọ Ọ̀rúnmìlà bọ sálúbàtà idẹ. Òun Ọlọ́wọ̀ náà bọ sálúbàtà idẹ. Ìwọ Ọ̀rúnmìlà dádé. Òun náà dádé. Òun Ọlọ́wọ̀ náà dádé. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní ẹnìkan ìforí adé balẹ̀ fẹ́nìkan. Ni Ọ̀rúnmìlà bá bínú. Ó fòsùn idẹ rẹ̀ tú. Ni Ọ̀rúnmìlà bá kọrí sí ìdí ọ̀pẹ àgùnká èyí tó yà sí yabúkà mẹ́rìndínlógún. Ló bá di wípé aboyún ò bímọ, àgàn ò tọwọ́ àlàbòsùn, ọkùnrin ò dìde. Akérèmọdò wẹ̀wù ìràwé, àtọ́gbẹmọ ọkùnrin nídìí. Obìnrin ò rí àṣẹ rẹ̀ mọ́. Gbogbo ayé wá ń wí pé ìgbà tí Ọ̀rúnmìlà ń bẹ láyé báyìí kọ́ láyé rí. Ni àwọn ọmọ Ọ̀rúnmìlà bá méjì kẹta. Wọ́n lóko aláwo. Wọ́n ní kí wọ́n ó rúke réku méjì olúwéré, kí wọ́n ó rẹ́ja méjì abìwẹ̀gbàdà, kí wọ́n ó rú òbídìẹ méjì abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́, ewúrẹ́ méjì abàmú rẹ́dẹ́rẹ́dẹ́, ẹnlá méjì tó fìwo ṣòṣùká. Ìgbà tí wọ́n rúbọ tán, wọ́n kọrí sí ìdí ọ̀pẹ àgùnká èyí tó yà sí yabúkà mẹ́rìndínlógún. Wọ́n ń ṣe Ifákárelé o, ọmọ ẹni rẹ. Ifákárelé o, ọmọ ẹni rẹ. Ọmọ ẹnìkan ṣàkà bí agbọ́n. Ifákárelé o, èwí ńlé adó, òǹsà ń dẹ̀ta, erinmi lóde ọ̀wọ̀. Ifákárelé o, màpó elére, màbà ọ̀tún, màpó ẹlẹ́jẹ̀lú, gbọ́lájókòó ọmọ ọ̀kìnkìn tí mẹ́rin fọn. Ifákárelé o, ọkùnrin kúkúrú òkè ìgẹ́tì, gbọ́lájókòó ọmọ ọ̀kìnkìn tí mẹ́rin fọn. Ọmọ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tí tú jíàjíà wọdò. Ọmọ àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀gọ́mọ̀ tí fún nigínigín. Ọmọ ejò méjì tí sáré garanran lórí eréwé. Ọmọ iná jókòó mọ́jọ́rùn. Ọmọ iná jókòó mọ́jẹ́lùjù. Ọ̀rúnmìlà ní òun ò tún relé mọ́. Ó ní kí wọ́n ó tẹ́wọ́. Ó wá fún wọn ní ikin mẹ́rìndínlógún. Ó ní bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fowó ni ẹni tẹ́ mọ́ bínú. Bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fáya ẹni tẹ́ mọ́ bínú. Bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá fọmọ bí ẹni tẹ́ mọ́ bínú. Ilé lẹ bá fẹ́ kọ́ láyé ẹni tẹ́ mọ́ bínú. Aṣọ lẹ bá fẹ́ ní láyé ẹni tẹ́ mọ́ bínú. Ire gbogbo tẹ́ ẹ bá fẹ́ ní láyé ẹni tẹ́ mọ́ bínú. Ìgbà tí wọ́n délé, gbogbo ire náà ni wọ́n rí. Ọ̀rúnmìlà afèdèfẹyọ̀, ẹ̀là àsòdè. Ifárelé olókun kò dé mọ́. Ó lẹ́ni tẹ́ ẹ bá rí ẹ sá máa pè ní bàbá. Èyí ni òpin ẹsẹ̀ ìkíní nínú Ìwòrì méjì. Ìwòrì méjì ẹsẹ̀ ìkejì. Ọ̀sán já ọ̀run dọ̀pá, okùn jọ̀ọ̀jọ̀ lè gbé ọwọ̀ láyìíká. Àwo wọn lóde Ẹ̀gbá, n ò lóhùn tà lọ́jà. Àwo ọ̀bàràmọ̀jẹ̀, àgànná
awo ìṣin okùn òkè òkè òkun àwọn ló díá fún ọwá ọ̀gá. ògígbẹ̀du ọmọ oko ṣúṣúṣú lẹ́yìn àmù ó jí ní kùtù oúnjẹ nírọ̀gùn ọ̀tá ó gbọ́ rírú ẹbọ ó rú ó gbọ́ èrù àtùkèṣù ó tù ó gbọ́ ìkara ẹbọ ha fún un. Ọ̀rúnmìlà ló dòpòrò ńpòrò ẹ wá wọwá ọ̀gá bó ti ń fẹ̀yìn adìẹ ṣẹ́gun òpòròǹpòrò. Báyìí ni a parí ẹsẹ̀ méjèèjì àkọ́kọ́ nínú ìwòrì méjì. Ẹ já sáré ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ tí wọ́n fi atúmọ̀ fún tí ó ta kókó díẹ̀ nínú àwọn ẹsẹ̀ méjèèjì tí a ti kà. Nínú ẹsẹ̀ ìkíní a ní apá ní gbóko tan iná oṣó igi apá tí ń bẹ nínú oko a máa tan iná pupa yoyo kan báyìí tí ó bá ní lẹ́rù bíi oṣó tàbí àjẹ́. Ọ̀rọ̀ kejì òrùrù ní wẹ̀wù ẹ̀jẹ̀ kanlẹ̀ iná igi òrùrù a máa pọ́n bí ẹ̀jẹ̀. Ilẹ̀ ni mo tẹ̀tẹ̀tẹ̀ kí n tó tọpọ́n ilẹ̀ ni mo kọ́ tẹ̀ kí n tó tẹ ọpọ́n ifá. Eréke orí òkè níyà sí yabúkà mẹ́rìndínlógún ló ní orí mẹ́rìndínlógún. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé ó ní orí mẹ́rìndínlógún. Mo rí wọn mo fi wọ́n rẹ́rìn-ín títí. Alára ọba ìlú Ará ní ẹkùn Èkìtì. Ajérò ọba Ìjérò ní ẹkùn Èkìtì. Ọlọ́yẹ̀mọyin ọba ìlú Ọ̀yẹ́ ní ẹkùn Èkìtì. Alákegi ọba ìlú kan ní èyí. Òǹtají ọ̀lẹ̀lẹ̀ ìjòyè kan ní ẹkùn Èkìtì. Ẹlẹ́jẹ̀ ló mọ̀ pé orúkọ oyè kan ní ẹkùn Èkìtì bákan náà. Ọ̀wáràngún àga orúkọ oyè kan ní ẹkùn Èkìtì náà ní èyí. Sọdúnkọ́ ọdún aṣọ ayé àtijọ́ tí a fi ìkó hun ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Osùn wọ́n ní dòdò osùn ọ̀sán ni wọ́n fẹ́ mú bẹ̀ yẹn. Ọ̀sán ọ̀pá tí àwọn babaláwo ń lò wọ́n ka ọ̀pá náà sí òrìṣà. Àbọrúbọyè bọ ṣíṣẹ kí ẹbọ ó fín kí ẹbọ ó dà kí ó ṣẹ. Pàbọrúbọyè bọ ṣíṣẹ kí ẹni tí à ń sọ fún pé kó sọ wípé àbọrúbọyè bọ ṣíṣẹ. Ọ̀pẹ àgùnká ọ̀pẹ ifá ọ̀pẹ ńlá kan báyìí tí àwọn babaláwo ń gbé ẹbọ sí ìdí rẹ̀. Akérèmọdò wẹ̀wù ìràwé bọ́ dí ojú odò kéékèèké nígbà tí òjò rọ̀ mọ́. Akérèmọdò yẹn ni ọmọ odò kéékèèké. Ọmọ ẹni rẹ èyí jẹ́ ọ̀rọ̀ tí a kò mọ ìtumọ̀ rẹ̀ ṣùgbọ́n tí ó jẹ́ oríkì Ifá. Ọmọ ẹnìkan ṣàkà bí agbọ́n ọmọ ẹni tí ó yára jà bí nǹkan olóró. Ńdẹ́ta ní ìdẹ́ta ní orúkọ ìlú ní ìdẹ́ta jẹ́ orúkọ ìlú kan. Erinmi orúkọ oyè kan ni èyí. Màpó elére màpó orúkọ oyè elére orúkọ ìlú. Màbà ọ̀tún màbà orúkọ oyè ọ̀tún orúkọ ìlú kan. Ẹlẹ́jẹ̀lú orúkọ ìlú kan. Ọ̀kínkín eyín erin. Ìgẹ́tì orúkọ àdúgbò kan tí a gbà pé Ifá gbé nígbà tí ó wà ní Ilé Ifẹ̀. Iná jóko mọ́jẹ́ lùjù iná jó oko mọ́jó ẹ̀lùjù àárín igbó ńlá. Ikin èkùrọ́ Ifá
afèdèfẹyọ̀ ẹni tó gbọ́ gbogbo èdè. Ẹ̀là ìsòdè, ẹ̀là ìsòdè, ẹ̀là orúkọ òòṣà kan, ìsòdè orúkọ ìlú kan. Ilé olókun, ìyẹn ni ọ̀run. A dá pé ọ̀run ni ilé olókun. Nínú ẹsẹ̀ kejì, ọ̀sán já ọ̀run dọ̀pá, orúkọ babaláwo kan ni èyí. Ọ̀sán àwọ̀ tí wọ́n fi ń ṣe ọ̀run ìtafà tàbí ọ̀run ìrànwú. Okùn jọjọ lè gbé ọwọ̀, okùn tí ó lágbára ló lè gbé ọwọ̀ dúró, orúkọ babaláwo kan ni èyí náà. Ọ̀bàràmọ̀jẹ̀, ọ̀bàrà méjì, odù ifá kan ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Àgànná, dòdòmí, awo ìṣin. Àgànná orúkọ babaláwo kan, ìṣin orúkọ ìlú kan. Okun òkè, òkè òkun. Kú àbọ̀, orèé, èyí dúró fún ìkíni àti ìjẹ́ni. Ògìrìgbẹ̀dù, gbẹ̀dù ńlá. Ògìrìgbẹ̀dù, gbẹ̀dù ńlá, èyí dúró fún oríkì ọwá. Dòdò, àmù tí à ń pọn omi sí. Nígbọ̀nrún ọ̀tá, ní ẹ̀bá ọ̀tá, nítòsí ọ̀tá. Ẹ wá wọwá ọ̀gá bó ti ń fẹ̀yìn adìẹ ṣẹ́gun. Ẹ̀yìn adìẹ tí ọwá rú gẹ́gẹ́ bí ẹbọ ló fún un ní ìṣẹ́gun. Báyìí ni a parí gbogbo àwọn atúmọ̀ tí ó wà nínú orí méjèèjì tí a ti kà lónìí. Ǹjẹ́ títí ìgbà náà tá ó tún máa pàdé lórí ìkànnì yìí. Tí ẹ bá ti rí ìkànnì yìí, ẹ bá ní pín kí ẹ sì fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn kí gbogbo wa lè máa ṣe ìgbélárugẹ àṣà, èdè àti ẹ̀sìn orílẹ̀-èdè wa tí í ṣe kóòtù òjíire tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá. Títí ìgbà náà tá ó tún pàdé, ẹ máa fi àìdùnkù dẹ́gbẹ̀rà o. Ire o, ire kàǹkà.